sho agutan ore baba tabi mama tora ni ka ni lo le je to ba ti mo won o le lo si wa o si won o le ti sa fun won o le ti jina si rere ko ma lo keyin si won adura olododo o sise agbara olorun ki so ni dan o le gbadura ke si ma tete de Tony Cogun or Shell, come on, be told to you, Shell. If you talk on my lobby, I shall get local, Luya, back there, see. And not about by Jell saying, I'm poor. Here, I'll need to be tattooed. And my shell, she me gorana, along Lobo, but to see the ship. I'm all to let it come, to learn better. Mugu, where you know, my wife. And now, I don't know. I like it. I believe. I'm not going to be able to do it.
Je vais dire un peu. Et un peu. Je vais dire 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 un peu. Je vais Hein? On dit pas d'être déjà là. On t'en a soumis l'eau. T'es déjà là. Et non, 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 et Et que l'autorité est venue de toi. Hein? Attira. Et y'a quoi? Et Jackie can manger. Qui l'a dit? Et on dit moi. Hein? Et on dit moi. Mami. Je suis qui? Mami, y'a quoi? Qui l'a fait? Mami, quoi? Et Danica. Qui l'a fait? Nigeria ti a di to yen eh lona wo ah mo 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 ta o eh mo mo ta da mi lona wo ki la wi e ba ti wa o obe ti wa eran ti wa mi la ti wa o se ko ma lo mo wa ni mo gbe ke ko e ma wo ni Et mon wall, et mon wall. Je vais bici. Et je vais aller à mon yen. Tu vas aller à mon balai, je vais aller à mon coin. Je vais aller à mon coin. Hein? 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 On y a un autre On y a un autre On y a un autre On y a un Et moi, C'est yo. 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 C'est Et là, on va dire, Et là, on va dire,
Je suis un peu plus de temps.
Ah, bah ouais. Ok, Adjose, up, up, up. I want to call him Atumala. Up, up, Atumala. Jawa to jade ni atumala mo to wa ni fe seta atumala e fe seta to ba fe lo ni je o birthday mi tete ba mi soro o possible ko je free mi ta ba re to ni ki mu ya lala wa ni december 3 mo ready o mo ready o mo ready o bpp wee Ma fille n'est pas.
Portrait enlargement. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wí pé
bi aba tin wo 40 abi lati wo 45 e je ka mo me so pa n se PSA ni ekan lodun ti aba tin ni enlargement to tin fe ti PSA wa to tin enlarge doctor ale so fun wa wa le tete se nkan ti o ni di wi pe tori pe to ba di prophet ju o mo di cancer o elomi o ni ri gbeya elomi o ni ri toto ani ogun e o ka je yen ani agumo ebo ti gi e lo je nkan to daju tawon yan nra ti won royi mo gba group package ti portrait ti mo so lele temi ti mo nlo lele yi mi o duro pe o di gba ti o ba mu mi lotito mi o ti ju omo 51 years old lo omo 51 years old omo 51 years old temi ti mo nlo ni eyan le ki nigba to ba dodo yin ni bi ki bi ta ba send e si bi gina ti kekekeke e ki abi ke se e to ba ro yin lorun abi ke se e to ba ro yin lorun te ba ti se to ti na da e le ro sinu bi kan ke gbe sinu fridge ke ra mo mu eyin na ri pe boye en to ti to gan e ri pe to yen ma dupe eni to to dada e ri pe o ma to dada gbogbo awon gege kan wa nbe ti won pe ni awo gbarun se ko aye ko ni ya bi ese yala lokunrin abi lobirin gbogbo alo e ka ni be se ri yi gbogbo idile temi lo nlo emi iyawo mi atawon omo mi dajo mo mu ani rogun cancer ani rogun portrait o da lati tete mo si awon kan yi ko to di pe awon kan yi o wa bere ko to di nla o de ye keyan mo lo si ayewo o kere ju ni ekan lodun ti an pe ni general test je ki wa ko ni kankan mo binu so to ba fe se general test yen nigba mi mo lo si bi to ba je pe boya hospital because to ba ni wo se general test fun nigba mi mo le mo ri kan ki won paro kan be si fun yen logo abi fa be tori owo ti won te ma gba lo si bi general hospital o le paro fun yen lai lai bo je kan lodun mo lo ki won se gbo general test pata to ba le lo wa private awon private kan wa to je private hospital nla to je pe test nikan ni won mo leyin ti mo so nipa full package tan mo tun menu kan nipa ti portrait o de tun sise gbogbo nse na nitori igi kan wa nibe ti a pe ni awugba arun a le ki ti bi kegi but awon kan wa to je pe agumu ni agumu e lele at grand releasing ko si bi ti a le send e si portrait o de tun de na cancer na o prevent cancer yala logun yala lobirin ere ti mo fi han ninu full package yen pe gbogbo idile wa la mo mu to le power wa ni Nigeria releasing lilo re lile ni ti ba be lo si bi kan bayi it's okay ba ka ti bu bayi en ma ka to ba wu mi mo le da omi gbona si but ordinary water lele sori ever ordinary water lele nisi ma je ko zin le toro si ma lefun to ba ya lo ma bere si tinsin ere onisi mo fe mu ba ere dori na a nidi lati mo duro pe o digba tin kan to ba se wa ko to dupa mama prevent awon kankan tori pe olorun ni ja ri wahala portrait enlargement or portrait cancer mo gbadura gbogbo eyin te wo mi e o ni ri but e je ka tisin kara mo dina re oluwa yoran gbogbo lo e pe lori awon number yi e se gan Hello Abiba, Agbaja Killers. Hello Abiba, Agbaja Killers. Hello Abiba, Agbaja Killers. Hello Kutempa, Agbaja Killers. Agbaja Lason, Agbaja Killers. Ese Form Positive, Agbaja Killers. Positive, Agbaja Killers. Ese Miraskality, Agbaja Killers. Askality, Agbaja Killers. Agbaja Lason, Agbaja Killers. Ese Form Positive, Agbaja Killers. Agbaja Lason, Agbaja Killers. Inoju lewa Julewa, Agbaja Killers, Agbaja Lason, Agbaja Killers, Esimiras Kalidri, Agbaja Killers,
Dani ko se nu bi enu de gologe baba lo ran wa wa Bali kon ba ta titi to ba pore sole o baba lo ran mi wa Dani ko se nu bi enu de gologe baba lo ran wa wa